gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò Masọyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì kan látọ̀dọ̀ àwọn Rẹmi Matic. Ìyá mi ọkọ̀ tán yà fún yín irú ọkọ̀ ó lélẹ́yìí ó yẹ kó jẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ torí eléyìí ẹ máa gùn jíìpù ni àfẹ́ ṣé jíìpù lẹ́fẹ́ ni. Kò sí ìtẹ́ fún mi tí mi ò gbà á. Èmi wò pé èyí tó ń yọ́kẹ́lẹ́ yẹn ìyẹn ló máa dáa jù. Gẹ́gẹ́ bí àgbà. Ẹ ṣeun Ọlọ́run náà àárò tì yín. Àmín. Ó yá lọ bá mi tuyà lọ ya ayọ́kẹ́lẹ́ síbẹ̀. Kó ya ayọ́kẹ́lẹ́. Tọ́ bá ṣètò èyí ìyá mi kẹwàá ní. Wọ́n fẹ́ ṣe bí ìrínisí ni ìṣenilọ́jọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ̀bi. Bẹ́ẹ̀ ni ẹ jẹ̀bi. Wọ́n máa kan kíkì wọ́n á tàn máa lọ. Kíkì. Màá mọ bẹ̀rẹ̀ àti ìyá tó bá ti dáa. Ó dà tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún lọ́dọ̀ ọgọ́rùn-ún kẹ máa ń fi èdè míì kún èdè Yorùbá kíkì tẹ́sán yẹn mo filẹ̀ kẹ máa fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àfún yín nílọ̀pọ̀ lọ́nà méjì kẹwàá ní ẹgbẹ̀rún mẹ́wàá àní kẹ máa mú lọ kẹ́dẹ̀ sí ní ìbéèrè lẹ̀ ṣùgbọ́n tẹ́ bá sọ pé mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi o bẹ́ẹ̀ bá ṣe ń dáhùn wọn tẹ́ ń gbà wọn owó yẹn á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí iṣẹ́ rí inú mi máa ń dùn tí bá rí ẹ̀yin tẹ́ jẹ́ ìyá fún wa tẹ́ wá wò pé nǹkan tí à ń ṣe yìí pé ó jẹ́ nǹkan tí ó fà mọ́ yín tí ẹ nífẹ̀ẹ́ sí ṣé mọ̀ pé ìwúrí ńlá ni fẹ́mi pé irú yín lè sọ wípé ẹ fẹ́ wá sí nǹkan tí àwa ọmọ báyìí ń ṣe tí ó bá jẹ́ nǹkan tí ò dáa ẹ̀ ní yà sí ìyẹn ni wípé nǹkan tó dáa là ń ṣe ìwúrí ńlá ni fún mi inú mi dùn láti ní oore ọ̀fẹ́ yìí láti lè gbà yín lálejò ẹ má bínú pé a gbé yín gun òkè ṣùgbọ́n ṣé àwọn mo sọ fún yín àti ní ibi tiwa nísìn Ọlọ́run adé ìyá sí mi mímú. Àmín tó jẹ́ láti Kristi. Àmín. Àṣejèrè. Àmín. Lágbára Ọlọ́run. Àmín. Bóyá àṣeyọrí. Àmín. Ẹ ṣé gan ni ṣùgbọ́n ẹ má bínú tèmi pé òkè tẹ́gùn yín ó lọ sókè díẹ̀ sí àti ní ibi tó tẹ́jú dáadáa ẹ kò ní gòkè báyìí rárá ẹ kò rọra máa wọlé báyìí lágbára Ọlọ́run á máa parí. Àmín. Ó dáa kí lórúkọ yín ìyá mi? Orúkọ mi ni Abimbola Oluwole àmọ́ ọkọ mi ti kú. Opó ni mi àmọ́ mo láwọn ọmọ tó ń tọ́jú yín dáadáa àtọmọ ọmọ ọmọ yín kí lórúkọ ẹ̀? Ṣé mo lè sọ nítorí. Ebi orúkọ ẹ̀ ni? Jésè orúkọ ni orúkọ Yorùbá ẹ̀? Ọpẹ́ mi pọ̀ sí ó pọ̀ lórúkọ Yorùbá. Má bọ̀. Kí lorúkọ ẹ? Tó bá ti nǹkan tó bá ti gbà máa fún ẹ ní ẹgbẹ̀rún kan tí bá ti béèrè ìbéèrè lọ́wọ́ ẹ tó bá ti gbà máa fún ẹ lẹ́gbẹ̀rún kan. Ó yá kí lorúkọ ẹ? Orúkọ mi ni Jason Ọlámídì Abọ́lájí. Ọmọ ọdún mélòó ni ẹ? Ó ti gba ẹgbẹ̀rún kan bẹ́yẹn. Ọmọ ọdún mélòó ni ẹ? O mọ̀? Mo ti gbà padà. Ọmọ ọdún mélòó ni ẹ?
kí ni ọmọ ọdún mélòó ni ẹ ní Gẹ̀ẹ́sì? Tí bá, how old are you? Mẹ́sàn-án. Ọmọ ọdún wà ní ọmọ ọdún mẹ́sàn-án ni mí. Ọmọ ọdún mẹ́sàn-án ni mí. Ó yá jẹ́ ká túnṣe. Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Jason Ọlámídé Abọ́lájí. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọdún mẹ́sàn-án ni mí. Ọmọ ọdún. Ọmọ ọdún mẹ́sàn-án ni mí. Jẹ́ ká túnṣe. Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Jason Ọlámídé Abọ́lájí. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ ọdún mẹ́sàn-án ni mí. Ó yá gbà. Níbo ló ti wá? Kí nìyẹn? Níbo ló ti wá? Where are you from? Níbo ló ti wá? Mo wá láti. Mo wá láti Ọ̀ṣun. Mo wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ká túnṣe láti bẹ̀rẹ̀? Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Jason Ọlámídé Abọ́lájí. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ ọdún mẹ́sàn-án ni mí. Níbo ló ti wá? Mo wá Láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Thank you, sir. Thank you, sir. Ẹ ṣeun sà. Ó dáa, mo fi thank you, sir. Mo wá yọ sà yẹn, sà orí ẹ̀ yẹn. Adé. I beg. Education, I'm sorry. Mi sọ kankan mọ́. Ẹ sọ kankan mọ́. Ní ìdún mi. Ó dùn yín. Níbo lẹ ti wá? Mo wá láti ìpínlẹ̀ Kogi. Kogi? Kogi? Bẹ́ẹ̀ni. Níbo ní Kogi? Ní ìlà oòrùn Yàgbà. Yàgbà. Ṣé Yorùbá ni wọ́n sọ ní Yàgbà? Yorùbá là ń sọ. Yorùbá bá ṣe Yorùbá tí à ń sọ. Bá ṣe ń sọ Yorùbá yìí. Ṣé ibẹ̀ ni. Láti Kàbà. Dé sàlẹ̀ dé Ẹ̀gbẹ́ bóyá ẹ lè gbọ́. Ẹ̀gbẹ́. Mi ò gbọ́ Ẹ̀gbẹ́ rí. Èdè Yorùbá là ń sọ. Èdè Yorùbá. Bẹ́ẹ̀ni. Sísì ṣó gbọ́, o ti dé Ẹ̀gbẹ́ rí. Bá ní kí ló ń bá ká. Ẹ̀gbẹ́ kò sí kò mú. Kò mú rárá. Mi ń ṣe ọmọ Ẹ̀gbẹ́. Bet bámi yọ bọ̀ tiẹ̀. Jésù olóore láyé olóore. Kí ni yẹ? Ó yá báyìí fún ọ ní. Àdúrà pé kò sí tó jọ Yorùbá. Ẹ máa ṣe. Ẹ jẹ́ wo òǹkà 1328. Ọ̀ọ́dúnrún lé ní méjìdínlọ́gbọ̀n ó lé ẹgbẹ̀rún kan. Ó lé lẹ́gbẹ̀rún kan. Tí sọ dáhùn ìbéèrè. Kí ni Yorùbá ń pè ní? Kí ni Yorùbá ń pè ní ìkòkòrò? Dòmímímí. Ìkòkòrò. Iṣu wẹrẹ tán fẹ́ gbìn. Bẹ́ẹ̀ni. Kékèké. Bẹ́ẹ̀ni. Ẹmu. Ní ọ̀dọ̀ yín ẹmu. Kí ni? Kí ni mo tún pè é sí yẹn? Ẹmu. Mo ṣàmọ́ sá ìkòkòrò iṣu kékèké yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n ní ẹni tó bá níṣu lébè
kó má jẹ ìkókóró. Ẹni tó bá lẹ́ran lọ́bẹ̀ kó má jẹ etí ẹran. Ẹni tó lẹ́ran lọ́bẹ̀ kó má jẹ etí ẹran tó yí. Ẹni tó bá ní aya méjì kó kùn kan lórun. O fẹ́ràn ìyẹn. Ìyá mi ó yá. Òǹkà kejìdínlógún ó lé ní 300 lé ní ẹgbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ọ̀gbọ̀? Ọ̀gbọ̀, aṣọ funfun tán hun lẹ́yìn òfì. Bẹ́ẹ̀ ni yàtọ̀ sí kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀. Yàtọ̀ sí ọ̀gbọ̀. Yàtọ̀ sí ìyẹn kí ni Yorùbá ń pè ní ọ̀gbọ̀. Mímìdí mi kò tún jẹ mọ́. Aṣọ bíi linen funfun. Bẹ́ẹ̀ ni ọ̀gbẹ̀rì. Okay. Rámi okay yẹn. Mo ti tán lónìí. Èdè mi mo sọ yẹ o. Ó ti tán lónìí. Ó ti tán lónìí. Èdè mi nìyẹn. Èdè yín nìyẹn. Bẹ́ẹ̀ni. Ó ti tán lónìí. Ó ti tán lónìí. Ó lọ díẹ̀ yàtọ̀ sí ó ti tán lónìí. Ó ti tán lónìí. Kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ tèmi ò ní gbọ́. Àbí? Tẹ́ bá sọ gbogbo èèyàn náà lè gbọ́. Wọ́n máa gbọ́. Èmi ò sọ pé mi nìkan. Gbogbo wa. A máa gbọ́ tẹ́ bá sọ èdè yìí. Bẹ́ẹ̀ni. Ó dáa, èdè yín nìkan ni kẹ́ sọ. Kí n máa sọ. Bẹ́ẹ̀ni. Okay o. Rámi okay yẹn. Okay ò ṣèdè yìí. Okay ò ṣèdè yìí. Ẹjọ́ má yọ. Mo ní mi ò ní sọ èdè yìí o. Èdè yìí kò gbọ́dọ̀ lọ. Kí ló tẹ̀lé mi débi? Okay. Oore ló tẹ̀lé mi débi. Ohun rere ni bẹ́ẹ̀ ni ọ̀gbọ̀ bíi ọ̀gbẹ̀rì. Ọ̀gbọ̀nrún o. Ìyẹn ni wípé èèyàn tí ò ń ṣara wa. Ọ̀gbẹ̀rì ò mọ̀ pé iṣẹ́ àwo ṣòro. Ọ̀gbẹ̀rì kò mọ̀ pé iṣẹ́ àwo ṣòro. Níyàgbà. Ìyá mi ó yá. Ẹ ti ní kí n má sọ èdè mi tayọ èdè ìlú mi. Bẹ́ẹ̀ ni. Tọ̀. Òǹkà. Àádọ́ta ó dé méjì ó lé ní 300 lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàárín igba àbí ìgbà? Ìgbà àti ẹ̀gbà. Ìgbà jẹ́ ohun tá a fi ń gun ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni wọ́n á ní bí babaláwo bá jí aràn tí ó pọ́n fá, bí akọ̀pẹ bá jí kò ní fi ìgbà sẹ́yìn. Bí òṣèré bá ń lọ sóde yóò ṣèrántí àwọn agbérin kéré wọn ó fi lárinrin. Ẹ̀yin òṣèré tí ń bẹ lóde àkókò yìí mo kí yín kí n tó mórin kọ, mo fìbà fún ọ̀gá wọn. Ó yá. Ẹ̀gbà ọwọ́ mi. Ẹ̀gbà ló wà lọ́wọ́ yín gẹ́gẹ́ bí olóyè àtẹ̀yìn náà. Ẹ̀gbà. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin náà wọ ẹ̀gbà ọrùn. Ó ní mo sì wọ ẹ̀gbà ọrùn. Ẹ̀gbà ọrùn. Ẹ̀gbà. Yàtọ̀ sí ẹ̀gbà kí la tún lè pè? Lẹ̀kẹ̀ ọwọ́. Rárá tó bá. Lẹ̀kẹ̀ ọrùn, lẹ̀kẹ̀ ọwọ́. Kí ni jewelry àbí? Àwọn òyìnbó àwọn tiwa ń sìn wọ́n ti sọ pé jewelry. Àti ìjẹ́ bá pé ó ṣùgbọ́n a tún lè pè lẹ́ṣọ́. Ẹ̀ṣọ́ ọwọ́. Ẹ̀ṣọ́ ọrùn. Ṣé rí i pé Yorùbá ó pé gan. Ẹ̀ṣọ́ yẹn ibẹ̀ láti rí aṣọ torí ṣọ́ náà ni gbogbo ẹ̀. Ẹ̀ṣọ́, aṣọ, kí ni nǹkan tí ó jẹ́
tó so gbogbo wọn pọ̀ ń ṣọ́. tẹ́ bá bẹ́ ṣe wọ aṣọ yìí báyìí ìyá mi, ẹ̀ṣọ́ ni fashion, ẹ̀ṣọ́ tún ni protection. torí tẹ́ bá wọ aṣọ tí ẹ wò pé kò lè jẹ́ kẹ́ lè rìn dáadáa, ẹ máa wò pé wo ilé iṣẹ́ ara mi lẹ̀, ẹ wá ní ààbò lọ́dọ̀ ara yín. ẹ wá ní mi ò wá, I'm not secured in this. torí ẹ̀ṣọ́ òun ni kéèyàn ṣọ́ ara ẹ̀. nǹkan tẹ ẹlòmíì kò lè jáde láì wọ ẹ̀gbà ọrùn, kò lè jáde láì wọ aago ọwọ́, torí tí ò bá wà dàbí pé kò pé lọ́jọ́ yẹn. ṣé mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn wọ́n kánjú o, wọ́n ṣe bọ́lẹ̀ báyìí, wọ́n kọ̀ rí pé wọ́n wọ ẹ̀gbà lọ bá mi mú mo ṣáà rí i pé ó kù kọ́kọ́. ẹ̀ṣọ́ ni kò pé lọ́jọ́ yẹn. tó bá lọ bí tí ó yẹ kó ti jáde kó sọ̀rọ̀, a kò máa wú aṣọ mi rún, mi ò ní lè jáde. bàtà yìí ó dọ̀tí, mi ò ní lè jáde. ẹ̀ṣọ́ ni gbogbo ẹ̀. tá a bá wò ibì kan ni gbogbo ẹ̀ ló ti ń rìn bọ̀. ẹ̀ṣọ́ ni. dí nìyẹn tó jẹ́ tá a bá wọ aṣọ, wọ́n á ní eléyìí mi ò fẹ́ kó ṣí ara lẹ̀, torí a máa fawá bò, a máa ṣe, torí àti rí pé ara ti túlẹ̀ nìyẹn. ẹ̀ṣọ́ ó yá ẹgbàá ìyá mi owó sì kì í síbẹ̀ o. ọ̀kàndínláàádọ́ta ó lé ní ọ̀ọ́dúnrún lé ní ẹgbẹ̀rún kan. ṣé ọ̀kàndínláàádọ́ta 1249 àbí? Yes. ó dà yá yìí, kí ló sọ? kí ló sọ? kí ni ìyàtọ̀ láàárín odi àti yàrá yàtọ̀ sí yàrá ni room. yàrá, kí ni yàrá? yàrá ní Yorùbá odi ìlú. bẹ́ẹ̀ ni, odi ni fence. wọ́n ní wọ́n mọ odi yí ìlú yẹn ká. agbára Ọlọ́run pọ̀ ó la lórí òkun, ó wó di Jẹ́ríkò. ìyẹn ni wípé odi. ìdí nìyẹn tí wọ́n fi ń pe ìlú tí èèyàn bá ní ẹ̀yìn odi. ẹ̀yìn odi kò túmọ̀ sí ìlú òyìnbó. ẹ̀yìn odi gan ni èèyàn tó wà lẹ́kọ̀ọ́, ẹ̀yìn odi ní Ìbàdàn. àbí torí kò ilẹ̀ Èkó dé Ìbàdàn. téèyàn bá sọ pé mo wà lẹ́yìn odi, ìyẹn túmọ̀ sí mo wà ní ìlú míì, kì í ṣe pé mo wà lókè òkun. àbí bóyá odi nìyẹn. kí wá ni yàrá room? kí ni yàrá? bí odi náà ni. ṣùgbọ́n dípò tí wọ́n fi ń mọ́ lọ sókè, wọ́n ń gbẹ sílẹ̀. ni tí àwọn ọ̀tá tó bá fẹ́ wá ṣígun bá ìlú yẹn, wọ́n á kó sí kòtò, wọ́n á kó sínú yàrá, torí wọ́n mọ̀ pé ó wà ń bẹ̀. ó dà erin káre lé òkà wájọba, eri ẹyẹ wọ́n á kàn máa bọ̀ chúkúchúkú náà máa kó sínú yàrá yẹn. odi lọ sókè, yàrá lọ sílẹ̀. jà fún wọn. ẹ bá ń pàtẹ. sákẹ́.
okòólénímẹ́rin ó lé ní ọ̀ọ́dúnrún ó lé ní igba kan. Ẹgbà kan. Ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan yá mi. Ẹgbẹ̀rún kan. Ó yá. Òwe Yorùbá kan sọ pé olóòlà kò ní wọ̀lú kí ọwọ́ rẹ̀ má kan ẹ̀jẹ̀. Yes. Bá mi yọ yẹ́sì yẹn. Mo gbọ́. Kí wá ni àwọn wo ni olóòlà? Àwọn tí wọ́n ń fárí ọmọ tuntun. Ṣé wọ́n ń fárí ọmọ tuntun ni? Tọ̀ gẹ́rígẹ́rí. Bára onígbàjámọ̀ nìyẹn. Bá mi yọ òkè yẹn. Olóòlà. Àwọn tó ń dàdí. Tó ń dábẹ́ tó ń bá dábẹ́ yẹ. Bẹ́ẹ̀ bá mi yọ yẹ́sì. Ẹgbàwé yín o. Àwọn ìyá mi owó sì kì í síbí o. Owó sì kì í síbẹ̀. Kí ló ń yá mi lẹ́nu báyìí? Èmi kò tiẹ̀ yé mi. Owó sì kì í síbẹ̀ o. Téèyàn bá ń ṣe ọmọ nínàkúnà ìyá mi, owó sì kì í síbí o. Ó lọ Kogi. Ṣé kò lọ? Ó lọ o. Ó lọ. Kẹ̀kẹ́ lágbẹ̀ẹ́ Kogi, ìwọ ní Ògùn. Ó yá. Àrùndínlógún lé ní ọdún. Ṣé mọ̀ pé olólà náà ká lè yan dáadáa? Olólà náà àwọn tí wọ́n Falà. Tó ń falà náà. Tó ń kọlà. Olólà náà. Olólà ni wọ́n. Kí ni olólà? Àwọn làálì tó ń ṣe làálì tó ń ṣe olólà náà ni wọ́n. Àwọn tó ń olólà ni gbogbo wọn. Tìsín yàtọ̀. Tìsín. Wọ́n ń lẹ̀ mọ́ra wọn lọ́wọ́ ni wọ́n ń gún abẹ́rẹ́ mọ́. Ní nọ́ máa ń lẹ̀ ó dáa ẹ̀yin lẹ̀ ó yá ìyá mi. Mo ti sọ. Ẹ ti sọ nǹkan. Mo ti sọ nǹkan. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀gbin àbí egbin? Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀gbin dóré? Àbá mi yóò kéèyàn. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀gbin àti ẹ̀gbin àbí egbin? Egbin. Ẹran kan ló wà tán pè ní egbin. Egbin. Gazelle. Orí bí etu. Then ẹ̀gbin. Mo tún sọ ìbò. Ẹ sọ then. Mo tún sọ ìbò. Ẹ bá mi yọ then yẹ. Ẹ ń gbà béèrè. Òyìnbó yìí ló pọ̀. Tọ́. Ó yá. Ẹ̀gbin kéèyàn gba ẹ̀gbin sára. Kéèyàn gba ẹ̀gbin sára. Ẹ̀gbin lẹ́gbẹ̀ẹ́. Bí ẹ̀gbin ó yé mi ẹ̀ ń gbé ẹ̀gbin lọ sí ìwọ̀sí ẹ̀gbin nǹkan ẹ̀gbin kéèyàn ṣe nǹkan tí ó dà ìdọ̀tí ni ṣùgbọ́n ṣé mọ̀ pé ìdọ̀tí gangan Gẹ̀ẹ́sì ni. Ìdọ̀tí dirt ni wọ́n ti rí ìdọ̀tí. Ó dàbí tó bá sọ pé àyọ̀ǹgẹ̀ ó rí bí àyọ̀ǹgẹ̀ a young girl ló ti rí àyọ̀ǹgẹ̀ ó yá ṣe bí àyọ̀ǹgẹ̀ súré tètè má lọlẹ̀ a young girl. Ìdọ̀tí dirt ṣùgbọ́n èérí. Èérí yes. Yes yeah. Jésù mi o. Mama jẹ́ gbọdọ̀ kúrò. Rárá lè. Ẹ̀gbin ni èérí ìdọ̀tí ẹ̀gbin
ẹ̀gbin nìyẹn ká ní ó ń ṣe nǹkan ẹ̀gbin ó ń ṣe nǹkan èrí ó ń ṣe nǹkan ìdọ̀tí ẹranko ní ẹ̀gbin ó dáa bí ẹ̀gbin ó máa ń mọ́ lólólólóló máa ń. Ó sì pọ̀ mẹ́ta ó dáa téèyàn bá ó sì débẹ̀. ẹ̀wá lé ní ọ̀ọ́dúnrún. òun yín wálẹ̀ ṣé lórí pé ẹ sọ ẹ̀wá. rárá. kí ni. òyìnbó yìí ni. òyìnbó yìí ni. ó yá. ẹ̀wá lé ní ọ̀ọ́dúnrún. ó lé ní ẹgbẹ̀rún kan bẹ́ẹ̀ ni. ẹ sọ ẹ tí ì dá ìbéèrè tó wà ń bẹ̀. ọ̀rọ̀ onípọ́nà ni ikọ̀ sọ ohun méjì tí Yorùbá ń pè ní ikọ̀. ikọ̀ kí ni ikọ̀? ikọ̀ bíi pé àwọn kan ń lọ ibì kan. bẹ́ẹ̀ ni. wọ́n ránṣẹ́ sí wọn láti wá múra ibi tí wọ́n ń lọ báyìí o ikọ̀ ké sí wọn. ikọ̀ mo rò pé ilé ìtẹ̀fẹ́ sọ ni àwọn aṣojú ìríjú tí wọ́n fẹ́ lọ ṣojú àwọn kan ṣe delegate yàtọ̀ sí delicate èwo ni delicate nǹkan. delegate ni ikọ̀ delicate ni nǹkan ẹlẹgẹ́ àbí nǹkan ẹlẹgẹ́ ó yá. ikọ̀ míì yàtọ̀ sí ìríjú àbí aṣojú òun ni ẹja ni. ok ẹja. ok. bàbá mi. ìyá mi. ibi tí mo ti wá jẹ nù. ta ló gbélé ilé mi lẹ́nu. ṣé òkè yẹ bá filẹ̀ òkè yẹ ká má yọ ó dà. ó kẹyọ kan lẹ́yìn eléyìí ó kù méjì. tẹ bá ṣe ń gbà báyìí tẹ bá ń gbà màá ní kó owó yín máa lọ sókè sí. ẹ jẹ́ n wo 1,400 and kí ni yẹn. mẹ́fà. ó yá. 254 lé ní ẹgbẹ̀rún kan. kí wá ni ó ní pa òwe márùn-ún tó ní aṣọ nínú pa òwe márùn-ún tó ní aṣọ nínú òwe márùn-ún tó ní aṣọ nínú. ṣé ti fi lẹ́yọ̀ kan. ọmọdé lè láṣọ. ọmọdé lè láṣọ. bí àgbà ṣùgbọ́n kò lè ní àkísà tó bí àgbà. àkísà tó ń sọ ní òwe yẹn ni ìrírí. ìlú ṣàgbà ń gbogbo. kí ẹ sọ. ní ìsọ̀rọ̀ mọ́. ó yá ẹ fẹ́ yọkọ sí máa fún yín ẹ fẹ́ yọkọ sí nípa aṣọ. aṣọ àlà ni mo ró. ẹ má depo sí. oníyanjú má depo sálà mi. oníyanjú má pàdé mi jẹ́ epo ni mo rù. ó dáa aṣọ àlà ni mo wọ̀ oníyanjú má tepo sálà mi. ó dáa mo fún yín. wọ́n ní ẹni láṣọ tí ò léèyàn
ìhòòhò ló wà. ìhòòhò pátápátá. Èmi mo sọ. mo mọ̀. bẹ́ẹ̀ ṣe kò wá sí mi lórí. ẹni láṣọ tí ò léèyàn ìhòòhò ló wà torí èèyàn ní aṣọ. Ó ní orin. ènìyàn láṣọ mi. Ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora. Ènìyàn bóni lára já aṣọ lọ. Ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora. Ó yá. Òjìléníọ̀ọ́dúnrún-dín-mẹ́rin ó lé ní ẹgbẹ̀rún kan. Òjìlélọ́ọ̀ọ́dúnrún bẹ́ẹ̀ ni. Aṣọ yẹn náà ṣé ẹ mọ̀ pé aṣọ tí kà ṣé ẹ mọ̀ pé aṣọ ó ju ẹ̀wù lọ. Ọmọ èèyàn aṣọ èèyàn ni. ṣé o gbà? Ọmọ èèyàn aṣọ èèyàn ni. Wọ́n á ní olórí aṣọ yín ò ní fàya. Kì í ṣe àlárí o, kì í ṣe sọ́yàn o. lórí aṣọ yín ò ní fàya. Lórí aṣọ yín ọmọ èèyàn ò ní kú. ọmọ èèyàn ò ní kú. ọmọ tó ń ṣaṣojú. wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ tó dúró tán. ẹbí. Àtèyí tí ò dúró àtèyí tó dúró. kò séèyàn tó fẹ́ kó. Kò séèyàn tó fẹ́ ọmọ. ṣùgbọ́n ọ̀kan bòyàn láṣìírí ju ọ̀kan lọ. Olórí aṣọ wa ò ní fàya o. Aṣọ wa ọkọ̀ tí ẹ̀ ní fàya pínpín lójú ẹ̀mí wa o. Aṣọ wa ò ní fàya o. Láṣẹ Èdùmàrè. Ó yá. Parí òwe Yorùbá yìí tí aṣíwájú ò bá mọ̀nà. Tí aṣíwájú ò bá mọ ọ̀nà. Kí ló ẹ parí ẹ̀? Táṣíwájú ò bá mọ̀nà. Aṣíwájú ẹni tó wà níwájú tí ò bá mọ̀nà kí ló máa ṣẹlẹ̀? ẹni tó wà lẹ́yìn a ṣe kí ni? á fọ̀nà hàn àbí. Aṣíwájú ló wà níwájú. Aṣíwájú ni wọ́n ń wò. bẹ́ẹ̀ni títẹ̀yìn tẹ̀lé. Títẹ̀yìn tẹ̀lé tí òun ò bá wá mọ̀nà. Tí ò bá mọ̀nà. Ẹni tó wà lẹ́yìn ò mọ̀nà. Tó bá mọ̀nà á jẹ́ aṣíwájú. Táṣíwájú ò bá mọ̀nà. Kí ló máa ṣẹlẹ̀ sáwọn tó wà lẹ́yìn? Àwọn náà mọ̀nà náà ni. Àwọn náà mọ̀nà kí ló wá máa ṣẹlẹ̀ sí wọn? Aṣíwájú ò bá mọ̀nà. Níṣòro. Táṣíwájú ò bá mọ̀nà. Nísìn a sọ pé báyìí tẹ́ bá fẹ́ wọ bí tí wọ bí rí èmi lẹ́ ń tẹ̀lé a ní a fẹ́ wá ṣe Masọyinbo. Mo wá bẹ̀ sí mo dé ìsàlẹ̀ mẹ́yẹn mo wá kọrí mọ́ mo tọrí mọ́ Sùúrùlérè ṣebí ẹ máa tẹ̀lé mi ṣé àwọn ọ̀gá ẹ máa tẹ̀lé mi ṣé gbogbo wọn náà ló di àwọn tí ó mọ̀nà afọ́jú. ṣùgbọ́n mo mọ̀ pé ó ní tí aṣíwájú ò bá mọ̀nà ìgbẹ́ ni àwọn ọmọlẹ́yìn ń wọ̀ àbí àwọn ọmọ tó wà lẹ́yìn á sọnù torí aṣíwájú ò mọ̀nà ágọ̀ máa sọ pé ọ̀nà lélẹ̀ kò dẹ̀ sọ́nà ń bẹ̀. Ìyẹn ni wípé bí a bá ṣe ní aṣíwájú káwa náà tá a wà lẹ́yìn ká máa ṣèwádìí ká má dára dé aṣíwájú. Mi ò ní ká má tẹ̀lé aṣíwájú o ṣùgbọ́n ká má dára dé aṣíwájú kò ṣe wípé tí bá rí kẹ́ kọwọ́ bọ náà kẹ́yìn náà kọwọ́ bọ̀ láti pé kẹ́ lè ní ọmọlẹ́yìn tó lè sọ wípé ọ̀gá mo dẹ̀ wò pé tá a bá ṣe báyìí o ó dẹ̀ lè lọ o ṣùgbọ́n tá a bá gbé báyìí o ṣùgbọ́n lọ́sọ̀ pé kí ni gbogbo nǹkan kó jẹ́ aṣíwájú nìkan láwọn àti pé ó yá báyìí wọ́n lè wọgbó kò sí èèyàn tó nímọ̀ tó ẹ̀ẹ́dì kékéyàn kó ìsọ̀gbè tí wọ́n ní ọpọlọ tán lè bá èèyàn rìnrìn àjò rìn bí àwọn tó ń tẹ̀lé mi báyìí àwọn kí ni
wọ́n máa ń bá mi gbóyin olóyìnbó ni Kóredé ń ṣèyàn dáadáa òyìnbó ló wá sọ yẹn àmà mo ti jáde àmà ó dà ẹ bá fún wọn ok ẹ kò tẹ̀sán yẹn báyìí. rárá mi náà ṣeun gan ni. ó fẹ́ ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí o. òǹkà ẹ̀tàlélọ́gbọ̀n ó lé lọ́ọ̀ọ́dúnrún ó lé ní ẹgbẹ̀rún kan. sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́rin tí àmì ohùn orí rẹ̀ jẹ́ rèmímí. rèmímí. òfófó. dòmímí nìyẹn. rèmímí. orí wọ́n ní agbárí. rèmímí agbárí. téèyàn bá mọ nǹkan kan wọ́n máa ń pè lórúkọ kan wọ́n ní orí olódo. rèmíre. òpònú. dòdòmí wọ́n ní orí rí. akóra àbí akórí. akúrí òkè. Bàbí yóò ké ok akúrí ni téèyàn a sọ̀rọ̀ nípa aṣíwájú lẹ́ẹ̀kan téèyàn bá fẹ́ lo aṣíwájú kí lèèyàn tún lè lò. wọ́n ní ọ̀gá wa abẹ́rí. rèmímí bẹ́ẹ̀ ni abẹ́rí rèmímí ó kẹyọ̀kan rèmímí redò rèmíre dòdò redò redòdòdò àfíjú wọjà àfíjú ọjà àrìgbẹ́ndẹ́kẹ́ ọ̀bùwọ́jà pàṣẹ ọ̀tí ọ̀ ẹ bá mi pàtẹ́ ọ̀bù ẹgbẹ̀rún 10 ṣó ó lọ Kogi egbe ó ṣe àjò egbe àtúnṣekù ìyá mi inú mi dùn láti ní oore ọ̀fẹ́ láti gbà yín lálejò inú mi dùn gan ni pé ẹ̀yin tí ẹ bí wa ẹ ń nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe lágbára Ọlọ́run àgbà yín á túbọ̀ máa dálẹ̀ lágbára Ọlọ́run iṣu ọmọ á túbọ̀ máa jiná fún yín jẹ láṣẹ Èdùmàrè kò dẹ̀ sí nínú aṣọ yín tó máa ya lójú ẹ̀mí yín o àti ọmọ àtọmọ torí lágbára Ọlọ́run Jason ó máa. ẹni mo fẹ́ ṣe ọ̀rọ̀ kan ìdí tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí tí mo fi wà ń bí ilé ọmọ yẹn ni. má bọ̀. mo ti gbà ní àdúrà pé tọ́lọ́run bá fún mi ní oore ọ̀fẹ́ àti wábí mi ò ro ọdún mi ò dé ro oṣù àmọ́ Ọlọ́run sọ fún mi pé màá wábí torí mo lọ ní láti Kogi láti lọ rí wọn ní Àbújá mo débẹ̀ ni mo bá ètò yìí Masọyinbo tí mo wá ní ìfẹ́ torí mo láìkì dámi yọ láìkì ẹ̀tọ́ yọ ni ó yá síbẹ̀síbẹ̀ máa yìí sọ ní ọmọ ìwà bá mi ó ní mọ̀mọ́ àmì girama ó ní àdẹ̀jọ́ ń wò gbà mí gan mo máa ń lé wọn dìde ẹ jẹ́ ń gbọ́ràn máa lé wọn gòkè lọ kán lọ sí yàrá wọn akèmí nìkan ìgbà tó yá gbogbo wọn sọ pé girama ìdó ń kọ́ mọ́ kò ní jẹ́ ká gbọ́ nǹkan mi tayọ Masọyinbo
ìgbà tó yàwó náà wá ní interest láwọn àbúrò ètò. ẹ ṣe gan ni. ìdí tí mo fi ní kàn mú dání ni. o ṣe inú mi dùn. àtòṣù kẹfà ló ti ń wò. ló ti ń wò. rárá ló ti ń tẹ àtẹ̀jíṣẹ́. pé òun fẹ́ wọ́n. sí yín. pé òun fẹ́ kẹ́ mú. ṣé o ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀. o ní ó yá mọ́. tèmi gangan wàá máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi nígbà tó bá ti wù ẹ́. fóònù mi dà. ṣe rí àwọn òyìnbó tẹ́ ti sọ. mo tún sọ Yorùbá. ẹ sọ òyìnbó tẹ́ ti sọ lẹ́yìn ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ó ti tó bàá mi. ó ti tó bàá mi ó ti tó. inú mi dùn láti rí ẹ ó ṣe gan ni máa sọ Yorùbá máa kọ́ Yorùbá dáadáa wàá máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi tó bá ti fi ránṣẹ́ sí mi máa fi fọ́nrán ránṣẹ́ sí ẹ láti máa kọ́ èdè Yorùbá pẹ̀lú àwọn fọ́nrán tí tá à ń ṣe ṣùgbọ́n ó ṣe gan ni ó yá ẹ bá mi pàtẹ́wọ́ fún máa fún yín ní 1,000 màmá mi o rárá o. ojú ò ní tì yín. àṣẹ. iléeṣẹ́ yìí yóò máa dàgbà sókè ní. àmín. wọ́n ní ríru ní ẹ̀mú sókè. bẹ́ẹ̀ ni. iléeṣẹ́ ò ní rí ilẹ̀ láéláé. àmín ẹ ṣé gan ni. ẹ gbayì. àmín. ẹ ti gbayì tẹ́lẹ̀ o ṣùgbọ́n a ti ń jù báyìí lọ. àmín. wọ́n ti mọ̀ yín lókè òkun wọ́n á tún mọ̀ yín sí lágbára Ọlọ́run. mo dúpẹ́. ẹ ṣé gan ni inú mi dùn ó yá ṣé máa lọ jókòó. ẹ ṣé gan ni o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ kí a ṣe ètò tèmi o ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tòní o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí mo sọ tẹ́lẹ̀ pé tí ẹ bá fẹ́ rọ̀ wá lọ́wọ́ fún ibi tí a ṣẹ̀ṣẹ̀ gbà tí a ti fẹ́ máa ṣe Masọyinbo tó jẹ́ tiwa nìkan ẹ jọ̀ọ́ ẹ fi ìwé ránṣẹ́ sí mi sí olùkọ́@eayoruba.com inú mi á dùn nítorí a fẹ́ ṣe bẹ̀yẹ kó dáa fún gbogbo wa láti lè máa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ a dẹ̀ fẹ́ ṣe lásìkò kó tó di kí oṣù kejìlá tó pé kí kí gbogbo àwa tá a fẹ́ wá ní oṣù kejìlá ibi tí tó jẹ́ tiwa ni ẹ ti máa pàdé wa orúkọ mi ni Ọlálẹ́kan Fábílọ́lá ìjọba ní mi ò mọ Ọlálẹ́ ọmọ ajígbàgbà rẹ̀ arégbèdè sọ́ọ̀dọ̀ fi roko arégbèdè ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. èdè yìí kò gbọdọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọdọ̀ lọ. Kamari Masọyinbo ń bí Kamari Masoyinbo Kamari Masọyinbo ń bí Kamari Masoyinbo Masoyinbo má ṣe sọyìnbó kálejò máa lo èdè mi ni ó sọ. Masọyinbo má ṣe sọyìnbó.